ẹni bá máa gbé kó bá ń ṣèdárò àárò o, èèyàn tó bá màlùkò kó bá ń ṣèdárò sùn. èyí ká ilé ẹ̀rín wó, àfẹ̀rẹ̀bòjò kú ẹnu sà ń ṣọ̀fọ̀, erin ṣubú kò lè dìde, àjànàkú sùn láàlà. ọba Lamidi Ọlayiwọla Adeyẹmi kẹta Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́ fọwọ́ rọgí ìgbàgbé. ikú bàbá yèyé, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀màdé ọmọ Àtìbà. ọmọ ikú ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra, ó dàrìnà kò, ó dìgbére, ìpàdé tún dojú àlá. bàbá wa ti dáwọ́ tilẹ̀, ó dìgbà.